ó yá mo gbéra ó dọ̀dọ̀ Àbíkẹ́ olúwa ṣe tèmi Zakmao ṣe tèmi o Àbíkẹ́ o ọmọ Olúbùkún mi ọmọ Ọláolúwa Zakmao ọmọ wa ọmọ ẹkùn gọlọtọ tí ń dẹ́wọ́ gèlè ọmọ ẹ̀kí ọmọ alágbàdúgbà bí igi àgbà owó àgbà ọmọ ará akin nílẹ̀ Ìjẹ̀dá ọmọ dòdò bí ìjẹ̀ Àṣàkẹ́ ló ní kí yọ pé happy birthday in advance Ọláolúwa ní kí yọ pé happy birthday in advance Ìtùnú ní kí yọ pé happy birthday in advance Tómilọ́lá ní kí yọ pé happy birthday in advance Tóyọ̀sí ayawa rere ó ní kí yọ pé happy birthday in advance bẹ́ẹ̀ ni grandma gan gbẹ̀yìn wàá dàgbà wàá dògbò ojú rẹ ò ní ríbi láyé àrídùnnú ọmọ ló jẹ́ ayé ò ní fi ọ́ pa wá lẹ́kún ire lójú owó rí ìwé ni ó máa jẹ́ tìrẹ olúwa ṣe tèmi ọ̀tọ̀ lógo òṣùpá ọ̀tọ̀ lógo oòrùn òṣùpá rẹ ò ní wọmi ìràwọ̀ rẹ ò ní wọkùn láíláí ọmọ aráyé ò mà nípa kádàrá rẹ dásáìdá Àbíkẹ́ o ṣe tèmi Zakmao ọmọ Olúṣẹ́gun Zakmao ṣe bí Èkó ló ti ṣẹ̀wá ọmọ wọn ní Ìgàndò wọn á ní kí ti gbé wà ní Ògbéèrè ọmọ wọn lẹ́kọ̀ọ́ akéte ilẹ̀ ọgbọ́n Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ Èkó ara ṣẹ̀ṣẹ̀ májà Èkó akéte ìlú òkun alàgbàlúgbú omi. Èmi Ọpẹ́yẹmí Àbẹ̀bí mo kí ọ mo sì tún wí pé àti màá ti wáyé rẹ a ò ní màá ti lọ rẹ ó yá máa dàgbà nínú ọgbọ́n máa dàgbà nínú ìmọ̀ máa dàgbà nínú òye happy birthday in advance náà.